Àwọn tó dúró dolúwa a ó tún agbára wọn ṣe o. Wọn ò fi yẹ̀gò kébì ìdè, a ó sáré kí ó sì rẹ̀ wá, wọn ò rìn àárẹ̀ kí ó mú wọn o. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run torí pé ó dára sí wa, torí pé ó fi wá sílẹ̀, ó kọ̀ wá. Àìkú tó ń gbénu ìmọ́lẹ̀, a yìn ọ́ ní gbogbo ọ̀nà. Ẹ̀yin ni Ọlọ́run, ẹ̀yin náà lè sì máa jẹ́ Ọlọ́run lọ títí ayé àìnípẹ̀kun. A yìn ọ́ ní gbogbo ọ̀nà. Mo kí wa pé a kú ọ̀sán, a kú àárọ̀, a kú àṣálẹ́ ní gbogbo ibi tí a ti máa gbọ́ wa. Ìwọ ọmọ Ọlọ́run tó rí àdúrà ìgbọ́ tó sì ṣe àrẹ. Àdúrà mẹ́ta pé náà ni ọ̀run rán mi sí ọ ní wákàtí láti tún gbà. Ọmọ Ọlọ́run, àdúrà rẹ àkọ́kọ́ rèé. Bó ṣe ti ń tọrọ ìdájọ́ ẹ̀ṣẹ̀ lọ́wọ́ Ọlọ́run, ọ̀run dáríjì ọ́. Àdúrà rẹ àkọ́kọ́ rèé, mo fẹ́ kó ṣe àmì ńlá lórúkọ Jésù. Ẹni tó pàgọ́ tì ọ́ láti pa ọ̀run, lórúkọ Jésù, iná ọ̀run ó yá kó gbé mì, iná ẹ̀mí mímọ́ kó gbé mì. Wá gbọ́, alákòóbá tó fẹ́ kó bá ìrìn àjò rẹ, tó fẹ́ kó ṣiṣẹ́ lẹ̀ kó má lè jẹ́, àwọn ní jẹ́ kéèyàn bímọ tọ́mọ yẹn ó tó àkókò, wọ́n á sì pa ọmọ yẹn dànù. Alákòóbá ìrìn àjò ògo ni wọ́n. Gbogbo alákòóbá ìrìn àjò ògo lójú ọ̀nà rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run ó yá kó gbèdè. Mo fẹ́ kó sàmì yẹn dáadáa, iná ẹ̀mí mímọ́ ó yá kó gbèdè. Wá gbọ́, àdúrà kẹta rèé, kì í ṣe nípa ipá tàbí nípa agbára, lábẹ́ bó ti wù kó rí. Ẹnìkan oṣù tó pàdé tógo rẹ̀ ó fi buyọ̀. Bàbá yẹn ń pariwo pé òun ló kàn, pé òun ló ràn àwọn kan lọ́wọ́, ògo àwọn yẹn sì farahàn, wọ́n pàdé rẹ̀ lọ́nà ni. Ǹjẹ́ ẹnìkan wà tí wọn náà yẹ kó o pàdé, èèyàn rẹ tó yẹ kó o pàdé, tí ìràwọ̀ ògo rẹ̀ ó fi tàn lórúkọ Jésù? Ọwọ́ iná ẹ̀mí mímọ́ dà, ọwọ́ agbára ẹ̀mí mímọ́ dà, ọwọ́ àánú rẹ̀ dà, lórúkọ Jésù ó yá kó gbé ọ pàdé rẹ̀. Lábẹ́ bó ti wù kó rí, ẹnìkan oṣù tó mọ̀ tí ó fi kúrò nínú ìyà tí orílẹ̀-èdè fi ń jẹ àwọn olùgbé inú rẹ̀, lórúkọ Jésù ẹ̀mí kó gbé ọ pàdé rẹ̀. Ó ra àánú gbà, ògo Ọlọ́run kó bò ọ́, bẹ́ẹ̀ ni yóò rí o. Ọ̀rọ̀ rẹ ti yanjú o, ọ̀rọ̀ rẹ ti dayọ̀, ó ti rí bẹ́ẹ̀. Gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah kan, hallelujah, hallelujah, hallelujah. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Mo kí wa pa kú àdúrà, àdúrà rẹ ti gbà. Ohun kan tí mo fẹ́ kó ṣe náà ni pé kọ́kọ́ máa fọlọ́run ṣàkọ́kọ́ nínú ìrìn àjò rẹ. A ó tún yẹn palẹ̀ tó bá yá. Ìdí tí mo yẹ kó máa fọlọ́run ṣàkọ́kọ́, sáà wo Christ Campaign TV, YouTube, TikTok, and